inti a fe ba wa so ohun na ni igbara le olohun oba kini tumo e ati pe awon ona wo lokun si akoko nta n pe ni igbara olohun igbara le olohun oba ohun na ni fe kini kiyan gbe ara le olohun oba ko gbe emi e le olohun oba looto ko se ododo pelu igbara olohun oba to so pe on fe gbara olohun oba ko de trust olohun ko fe emi e bale sojo olohun pe ah odohun iwo ni mo gbara le pelu pe kini ko de ma se gbogbo awon ona teyan fin wa ije emu to je ti sharia to ba ofin olohun oba mu fun di eleyi igba olohun oba awon nkan meta o gbodo pe sibe kini alakoko alakoko ni pe kini o gbodo se ooto pelu igbara le to so pe o gbara olohun oba o gbodo je pe iro lohun pa o gbara olohun o gbodo se ooto nbi igbara olohun oba re elekeji o gbodo fi emi e bale sojo olohun oba pe kini olohun oba ma se nto saluka wa ni fun e o gbodo fi emi e o gbodo yin si o gbodo gbe mi si ojo olohun ko trust olohun oba tori ikonu awon anabi olohun o ni ah olohun oba yo pada fun mo na olohun je kini olohun fi mo na so elekeji lele o gbodo fi emi e sojo olohun oba ko ko trust olohun pe nto olohun ba so fun e pe mo se yo se eleketa ina awon to gbodo pe si igba olohun oba lara ohun na ni pe kini gbogbo awon ona ti yan gba waje emu to bofin olohun oba mu o gbodo ma se o gbodo so pe gba olohun oba o wa ni sise wa gba olohun oba wa si ma sise ati wa ije emu so fun jele awon commenta yi o gbodo pe si bi igba olohun oba akoko o gbodo so to pelu e elekeji o gbodo fe mi e bale so to olohun oba ko trust olohun pe olohun o se eleketa o gbodo ma wa awon ona teyan fi wa ije emu to ba tofin olohun oba mu awon afa wa kolohun ba wa ke won won pin igba olohun oba won pin si ona meta alakoko ohun ni pe kini ko gbe ara olohun oba yanyan ko gbe gbogbo ara e ati gbogbo emi e ko gbe olohun oba yanyan ko fi gbogbo oro gbe si aye baya pata ko fi ti sojo olohun oba ko ni adi okan pe dajudaju olohun oba ba leke ola owo e ni gbogbo anfani wa ohun lo le mu awon anfani awon ri ohun lo le mu wa ba e ohun de lo le ti gbogbo awon aburu ohun lo le ti danu fu lojo e so eleyi o gbodo to je alakoko leleyi tori pe to ba kini to ba ti fi le gbara le en to yato olohun oba ni bi gbogbo awon nkan ta wi o ti se bo nla pe olohun oba niyan so alakoko niyan den o to pin si ipin elekeji ohun ni pe kini kiyan gbe ara le eyan to je alaye ko pelu pe ko ni fe gbe emi ko ko fe ni bukata si pe ohun lo sa re fa gbe su sa gbe ara le eleyi ebo kekere ni lapejuwe tan ba bi eyan kan lere kan bi lere pe mbolo tin rowo to fi nje to fi mu ati wo ati awon mo re ah ani lagbaja ni oba lagbaja ni bi eyan kan lo ngbo bukata aja lagbaja ni tan ba bi pe onda lagbaja to so pe o oba so pe ohun lo ngbo bukata yen to ba kun ko isi to ma fun won pe ah to ba ti fi ku emi na ma ku niyan ah manu ma dida kuda ah kote eleyi iru nkan bayi o ti gbe ara le alaye niyan eyan bi ti o ti gbara le o de ti n se bi ni eni ni bukata si pe ohun sa ni fun de eleyi irun to se yen ebo kekere ni n to ye ko so ohun ni pe ti oba to n nawo le ohun atawon omo ohun lori to ba ku sababi lasan ni olohun fi se fun olohun oba gogun ohun gogun lo n fun ohun nije emu to ba yen ba ku olohun agbede meji de ti o ma gbo ti o ma be se lo so olohun gogun ni oba to n fun e nije emu sababi lasan ni oba yen je so to ba yen pe n to so niyen pe ah to ba yen ba ku sababi lasan ni olohun oba lo n fun ohun nije emu iru eleyi ko si life nbe to ba yen pe n to so niyen so ona elekeji niyen tawon afa pin igba olohun oba si eleketa ohun ni pe kini kiyan se tan pe ni wakala eyin be ko fa yan ko kale pe mo fa lagbaja kale o ko ba mi se nkokan mo fa kale ko ba mi ra moto ni abi mo fa kale ko ba mi ra phone abi n to ba jo be ko sa fa yan ko kale ko be si ko be dipo nkokan eleyi ohun ni iketa to je ona ti igbara le to pin si so a gbodo so pe kiyan fi te wa so ko atan ko wa fenu e so ko ni pe e mo gbara lọlọrun oba leyin na mo tun gbara le lagbaja a gbodo so be ka ma ese wa so pe ko wa lo so pe e mo gbe ara le lagbaja pe ah mo gbe ara le lagbaja eleyi a gbodo so to pe kini ise inu emi ni inu okan lo wa a de gbodo da e direct e si en to ba yato si olohun oba olohun baba le ke olosojo le qur'an ni pe olohun oba ni egbara le o to ba ye pe egbo olohun oba gbo lododo to ba je mu mi ni ododo olohun oba nikan ohun le bo de se kini
on le gbọdọ gba wale so fun di eleyi ma je mu igbagbo no ma je mu igbagbo ohun na ni pe kini kiyan gbara lọlọrun oba oba leke ola nikan temi temi taratara olorun oba nikan ni iyan gbọdọ gba wale olorun baba leke lo tun so na pe an ba kan oni pe kini gbogbo en to ba ti fi le gbara lọlọrun oba to gbara le looto ohun olorun oba se kini yo to apa kan na afa won ni aya yi aya lo so pe wa mo yeta wakkal ala allah fa huwa hasbuhu aya yen lasan ola to nbe o to aya yen nikan o to ni ola to nbe fun igbara lọlọrun oba o to pe ah igbara lọlọrun oba ti wa lola o lanfani o aya yen nikan ti to pe enikeni to ba gbara lọlọrun oba olọrun oba o to so to ba ti teyan ba gbara lọlọrun oba to lọrun oba ba ti to o ti tan niyan ko si enkan to le ko ni raba nkan kan o le se mo to pe olọrun oba ti se kini o ti to olọrun oba ni alquran kerim o nso won so fanabi pe oya ma ka fun won ma ka itan anabi nu fun won anabi nu to se pe ni igba to so fa won ijo re igba to nse wa si fa won ijo re to npe won so jona tolorun ba o wa so fun won pe gbogbo wa si ti mo nse fun yin gbogbo pe e se tolorun ti mo nso ti mo fun yin evidence pe olorun ni esin pe ti mo nse wa si ti mo nse pe so jona tolorun ba fun yin to ba ye pe ni lara abu to bi lemi yin abi te pe ko o to bi lara yin to ba ye pe a ko ba yin lara mu ati bi mo nse wa si fun yin Olohun nikan ni mo gbara le o Olohun ni mo gbara le mo ti gbara Olohun bayi o ya gbogbo yen wa kura njo e ma se yen kokoko gbogbo me pata ati gbogbo awon te njo se fun do sa gbogbo e kura njo te ba ti kura njo ton ke ma wa je ki n te fe se fun mi laburu abi nkan te ba fe se fun mi e ma se ni kokoko e se ni gbangba bayi ki gbogbo aye ri ke se ni gbangba ke wa se dajo lori mi ke te ma lo mi lara e ma sunsola e kura yin jo ati gbogbo awon te nsin gbogbo kini e ma se ni kokoko e se ni gbangba ke wa pa mi ke se n to ba won fun mi e ma lo mi lara dola abi pe ke fun mi suseyin won lagbara lati se nkokoko fun leyin pe to be kini won lagbara lati se nkokoko to be kini anabi nu o so pe olohun oba ni mo gbara le bo ti se gbara olohun oba yen won ri nkokoko se fun to ti boye so fun won po ya e se n to ba won yin fun mi ba pa mi won si ri pa won si nkokoko se fun fun di ele enikeni to ba gbe ara le olohun oba o to yo to anabi ibrahim ngba tan ju sinu na ki lo so o so pe hasbunallahu wa ni'mal wakeel bolohun to so niyan olohun oba lo so pe won se kini lo mu gbara le olohun oba se to olohun oba ba yen mo ibrahim se so to so hasbunallahu wa ni'mal wakeel Olohun ba se pase fun na pe ire na o ya ma tutu ko de ma je alaafia fun anabi ibrahim won se pada ri nkan kan se fun anabi ibrahim